battery temperature too high, mo ti sọ fún yín wípé mo máa fún yín ní solution, and this is the solution to battery temperature too high. One thing tẹ́ ní láti understand ni wípé tí problem kan bá occur sí 3 different model, there is a different approach tẹ́ máa lò láti resolve it. But no matter the approach tẹ́ fẹ́ fi resolve problem yẹn, what you need to understand is that ẹ need àwọn important primary role. Ẹ ní láti understand àwọn important primary role of each terminal. Although in position wọ́n lè yàtọ̀, ṣé mọ̀ pé battery connector Samsung ó yàtọ̀ sí battery connector Infinix. Ìgbà míì àwọn ti Tecno náà ó máa ń yàtọ̀. So ó pé oríṣiríṣi, but bó ṣe jẹ́ oríṣiríṣi yẹn, nǹkan kan náà ni gbogbo wọn jọ ń sọ. Bẹ́ẹ̀ ṣe lè get the right lélẹ̀. Aside from VBAT positive line àti on the other line tá à ń pè ní GND negative tó máa ń dún tuntun yẹn, ṣé mọ̀ pé VBAT ó máa ń beep ni, ó dẹ̀ máa ń ní reading 0.800 0.700 depending on nǹkan tó bá wà ń bẹ̀. So readings gangan ni nǹkan tí ó wà important jù. Ẹ ní láti understand the readings. Tí line battery connector tó bá pé 40 tàbí pé 20 tàbí 10 ni, meanwhile kò kí n ju 8 lọ, 4 péré ni fóònù nídìí bẹ́ẹ̀. Battery connector 4 péré ni fóònù nídìí bẹ́ẹ̀. VBAT, GND, thermal line, ID line. Now mẹ́rẹ̀ẹ̀rin yìí péré ni fóònù nídìí. Tí méjì bá miss, àwọn méjì kan wà tí wọ́n gbọ́dọ̀ miss tó jẹ́ primary. Méjì tí ò gbọ́dọ̀ miss yẹn ni VBAT àti GND. Now ṣe rí méjì tó kù yẹn wọ́n lè miss, but tán bá miss kí ni nǹkan tó máa ń fà, wọn ló máa ń fa àwọn error message. Now error message tó oríṣiríṣi, ẹ gbọ́dọ̀ understand ẹ̀ báyìí. Explanation yìí ẹ need láti take time yìí tẹ́ bá fẹ́ kó yé yín. Ẹ kọ́kọ́ gbọ́ àlàyé yìí. Error message ó pé oríṣiríṣi. Now bí MI ṣe máa ń show error message kọ́ ni Samsung ṣe ń show ẹ̀, kọ́ ni Infinix ṣe ń show ẹ̀, kọ́ ni iPhone ṣe ń show ẹ̀. Tó bá jẹ́ orí iPhone ní 0% ló máa gbé wá, battery ò ní charge. Tó bá jẹ́ orí Infinix ni, ó lè kọ battery temperature too high. Now ẹ wo Samsung yìí, ṣe rí nǹkan tó gbé wá, ẹ rí pé kò kọ message. Bí ó ṣe kọ message yẹn, icon tó gbé sójú yẹn ó ń sọ̀rọ̀ nípa temperature. So gbogbo wọ́n lè lo different method láti ṣe fún yín. Irú taxi bèrè wo lélẹ̀ náà àbí trailer wo lélẹ̀ náà, apology please. Wọ́n lè lo different method láti kọ yín, láti fi indicate the problem yẹn, but one thing is certain, the same problem náà ni. Now eléyìí máa fún yín ní jump eye for this particular phone, but there will be problem. Where is the problem? This is Samsung A03 core. Now A03 core layout ẹ̀ yàtọ̀ sí A03, A02 àti every other Samsung. So tó bá jẹ́ pé this particular jumper tí mo fún yín, the only phone tó lè bá ṣiṣẹ́ òun ni Samsung A03 core. But ẹ fi ara balẹ̀, màá wá kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè wá line tẹ́ ṣe jumper yẹn lórí another device. Ègún yẹn ò yé yín? Okay. Method yìí, jumper tẹ́ fẹ́ wò yìí, ó máa ṣiṣẹ́ fún Samsung A03 core torí layout ẹ̀ là ń lò. But tẹ́ bá rí A03, A04, A05, this particular jumper ní point tí a ti gbé yìí kò ní ṣiṣẹ́, but point yẹn náà wà lórí àwọn yẹn, ó kàn jẹ́ pé ọ̀tọ̀ níbi tó wà lórí àwọn yẹn. Now báwo lẹ ṣe máa mọ ibi tó wà ní nǹkan tí mo fẹ́ kọ́ yín. It's as simple as ABC. Ẹ jẹ́ ká go into the main detail. Nínú device yìí nsìn, a ní 4 lines tí mo sọ fún yín. VBAT, GND, battery ID line àti thermal line.
kí ni iṣẹ́ thermal line, kí ni iṣẹ́ battery ID line? A nídìí láti sọ̀rọ̀ GND àti VBAT because ẹni tó bá jẹ́ technician tí ò bá mọ nǹkan tá à ń pè ní VBAT tàbí GND ẹni yẹn carpenter ni at the moment, kó wá rí mi lẹ́yìn sí. So now battery ID line àti thermal line. Kí ni thermal line? Níbo ni thermal line gbé voltage lọ? Number one ni wípé àwọn line méjèèjì yẹn anywhere ló lè wà bọ̀ lórí battery connector ni. So ṣe rí position tán wà ẹ fi sílẹ̀, ẹ ní the position tán wà tíyín ni kẹ́ẹ̀kan wá wọn rí because tẹ́ bá ń fi ibi tí wọ́n wà position wọn wéra wọn ẹ ní lè ṣe lórí different device. Torí ẹ̀ mo sọ pé ibi tán wà yẹn ẹ fi wọn sílẹ̀, ẹyọ kọ̀ọ̀kan lè máa wá wọn jáde. But clue ni wípé àwọn line yẹn kínkìnkín ni wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ VBAT, ìmí máa ń wà nísàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ GND. Tá a bá lo Android Infinix for example bí Infinix battery connector, na aside from tíìkì méjì tó wà láàrin VBAT and GND, tẹ́ bá wo ẹ̀gbẹ́ ní line lókè, ẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì ó máa ní small line, ní ẹ̀gbẹ́ kejì àti nísàlẹ̀ náà ó máa ní small line. Ṣé mọ̀ àwọn kínkìnkín yẹn gangan ló wá important jù. Iṣẹ́ wọn rèé. Thermal line ni ó connect battery sórí CPU. Kò kí ń ṣe wípé ó gbéná lọ sórí CPU, even though voltage máa ń wà ń bẹ̀, but kò gbé iná lọ sórí CPU. Ẹ má get it wrong. Nǹkan tí òun ń ṣiṣẹ́ fún ni pé ó máa ń jẹ́ kí CPU dictate presence of battery in a mobile phone. CPU tó jẹ́ chipset. Ṣé mo rí ìtàn máa ń pe CPU ní chipset? Now ẹlòmíì lè pè ní chipset. Tán bá pè ní chipset ó lójú àwọn mobile tán máa ń pè ní chipset simply because CPU central processing unit ó máa ń dá wà, but àwọn device kan wọ́n tẹ́ pé chipset ni wọ́n because ó contain RAM àti CPU itself. Torí ẹ̀ tẹ́ bá ráwọn kíní pẹlẹbẹ fífẹ̀ méjì yẹn, ẹ máa rí mẹ́ta lórí fóònù mi, ẹ máa rí méjì lórí fóònù mi. Kí ló dé fi máa ń rí mẹ́ta láwọn device mi tẹ́ máa rí méjì lórí fóònù mi ni wípé ìkan lo chipset, ní tó lo chipset yẹn wọ́n ti combine RAM sínú CPU, the other one memory yẹn máa ń dá wà. Memory tá à ń pè ní eMMC tàbí UFX depending on the version of the phone, òun là ń pè ní NAND lórí iPhone, memory náà ni lórí iPhone, but NAND ló ń jẹ́. Nǹkan tí NAND ṣe lórí iPhone náà ni eMMC ń ṣe lórí Android phone. Ẹ get it báyìí. Now báwo lẹ ṣe fẹ́ identify line yìí? Ṣé mo ta ti sọ wípé ó ní ẹsẹ̀ mẹ́rin? Tá bá ka gbogbo ẹsẹ̀ tí Android battery connector ní 1 2 3 4 6 aside from àwọn ìgbẹ̀gbẹ́ méjì tó fi kanlẹ̀ yẹn, a lè kà sí 6. Mẹ́ta lókè, mẹ́ta nísàlẹ̀, right? But ní mẹ́ta lókè yẹn, ìkan tíìkì láàrin, ìkan tíìkì nísàlẹ̀, positive and negative nìyẹn. Now nínú àwọn kéékèèké mẹ́rin yẹn, méjì ò ní read, open leg la máa ń pè. Méjì kò ní read rárá, méjì ó máa read. Listen again. Méjì nínú àwọn line tìntìntìn tó wà níbi battery connector yẹn ni o, line tìntìntìn yẹn méjì ó máa read, méjì kò ní read. Ẹ ṣe yẹn léjì. Now in tó bá read nínú wọn, tó bá rí lẹ́gbẹ̀ẹ́ VBAT nísàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ GND náà ó máa wà, another one máa wà ńbẹ̀, ìyẹn náà gbọ́dọ̀ read. Méjèèjì yẹn tó bá read fóònù yàn ní battery error. Tó bá jẹ́ wípé apá òsì VBAT náà gbé sí, in tó wà nísàlẹ̀ VBAT yẹn náà, tó wà nísàlẹ̀ GND yẹn náà ó gbọ́dọ̀ read tiny line. So parallel ló máa ń wà, ó máa wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, ẹ máa ríra wọn ní no, it's not parallel, ó máa ń wà horizontal rather. So ó máa dúró straight ni, but ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dá wà. So now méjèèjì yẹn tó bá read tó connect, fóònù yẹn á ṣiṣẹ́ perfectly. Tí ó bá read tí ó connect, fóònù yẹn ò ní ṣiṣẹ́ perfectly, simply because a ti sọ wípé thermal line ló ń jẹ́ kí CPU sense
at the arrival of battery ló ń jẹ́ kí CPU mọ̀, battery percentage ló ń jẹ́ kí CPU mọ̀ tí iná bá wà lórí battery. Now kí wá ní battery ID line ṣiṣẹ́ fún? That should be the next question. N tó jẹ́ ìkẹrin. Now battery ID line power IC ló ń bá ṣiṣẹ́. Listen again. Battery ID line power IC ló ń bá ṣiṣẹ́. Kí ni reason tó yẹn bá power IC ṣiṣẹ́ ni pé immediately tẹ́ bá plug battery sínú phone yín, CPU mọ̀ pé battery ti wọlé. What's it called? Power IC náà mọ̀ pé battery ti wọlé. CPU ló máa show battery percentage fún yín. Power IC ló máa jẹ́ kí phone yẹn gba iná kékeré tó fi ọ̀rá display battery charging logo with the support of CPU ni. So tí line tó lọ sínú CPU yẹn tí ò bá ṣiṣẹ́ kò ní tàn, kò ní show sójú. Now but nítorí wípé tí n tó lọ sí power IC tó jẹ́ battery ID line tó lọ sórí power IC yẹn ó correct ló fi jẹ́ kó display sójú, but percentage ẹ̀ CPU ò lè sọ torí ẹ̀ ló ṣe gbé error wá. Percentage tó wà lórí battery at that moment ó máa question mark ẹ̀ because CPU ò mọ̀, but power IC ríná tóun need ló ṣe show display. So ó wá kù CPU fún yín láti sọ iye percentage tó kù. So nígbà tí CPU ò ti lè sọ iye percentage, power gan ní charging IC gan ní lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ṣé mọ̀ pé a sọ̀rọ̀ rárá nípa charging IC nínú nǹkan tá à ń sọ kò relate mọ́ charging IC simply because àwọn line yẹn kò ń ṣe charging IC náà gbé náà lọ. Lẹ́yìn GND tó jẹ́ general àti VBAT tó lọ sórí charging IC, none of these two tó lọ sọ́dọ̀ charging IC. Ìkan lọ sórí CPU, ìkan lọ sórí battery. There is something we call battery sense. There is something we call charging sense. What we call charging sense is that terminally tẹ́ bá ti plug charger sínú phone yín pan, ó ní nǹkan kan tó máa dictate pé phone yìí ti wà connected sínú náà kí iná yẹn tiẹ̀ tó dé orí charging IC rárá. Can come again. Charging sense. Bẹ́ẹ̀ ṣe plug charger 5 volt mọ́ phone yín, kí iná yẹn tó dórí charging IC ó ní nǹkan kan tó ti dictate pé iná ti wọlé kó tó dórí power IC kó tó lọ sí any other place. Now the same thing immediately tẹ́ connect battery battery sense ló máa kọ́kọ́ rí pé battery ti dé. Now immediately tó rí yẹn power IC á need straight. Now CPU how many percent ló wà ńbẹ̀? Ṣé battery yìí ń gbóná? CPU ló ń control temperature. Now there are some other thermal line lórí temperature náà lórí phone, kò kí ń ṣe ti battery nìkan. Ó kàn yẹ pé tí phone bá gbóná ló máa ń tètè ń kọ battery temperature to high normal. But if any of those two lines tó bá ti miss, phone yẹn ò lè tàn. So tá bá wá sọ̀rọ̀ the primary two main line, which is the positive VBAT and the negative, we don't even need to talk about those ones because láìsí àwọn yẹn nínú phone kò sí nǹkan tó ń jẹ́ phone, kò sí nǹkan tó ń jẹ́ pé phone fẹ́ tàn. So those are the primary, those are the core lines tí a ní láti sọ. But tó wà responsible fún temperature too high, temperature too low, blah blah blah, kìíní kan òun ni thermal line and battery ID line. Now tẹ́ bá wá read ẹyọ kọ̀ọ̀kan tí ò bá read nínú àwọn méjì tìǹtìǹtìǹ yẹn tó wá jẹ́ tí mẹ́rẹ̀ẹ̀rin ò read tó dẹ̀ kí méjì ni wọ́n read, báwo ni ẹ ṣe máa ṣe? That is solution on its own. Ṣé mọ̀ pé ẹ ti mọ ibi tí problem ti wá báyìí? Now báwo lẹ ṣe máa ṣe? First thing tẹ́ máa kọ́kọ́ mọ̀ ni pé irú model phone wo ló ní problem yìí. That's one. Ẹ máa dé o. Now the second thing ni wípé báwo ni configuration phone yìí ṣe rí? That's the second thing. The third one ni wípé kí ni layout device yìí? Àwọn nǹkan tó máa help yín láti lè propose solution sí irú problem yẹn nìyẹn. Tẹ́ ẹ bá ti lè answer àwọn nǹkan wọ̀nyí ẹ lè fún ní solution even though ẹ ti understand ibi tí problem ti wá. So torí ẹ̀ ló fi jẹ́ pé jumper ò kì í sábà jẹ́ solution. Nǹkan tó jẹ́ solution ni wípé kẹ́ understand ibẹ̀ ṣe máa wá ẹsẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan
tẹ́ bá dẹ̀ ti wá ẹ máa rí, ẹ wo this particular one process tí mo lò yẹn ẹ lè lo jumper yẹn, but tẹ́ bá rí lórí another device steps tẹ́ máa follow ó máa yàtọ̀. Ẹ lè consult schematic, even gan schematic tí ó bá ní bitmap fún model yẹn ó sì máa wà difficult láti ṣe tí ó bá ní bitmap, because àwọn Android wọn kì í sábà máa ń ní bitmap bí iPhone. Then aside from bitmap, layout nìkan ni àwọn Android yẹn máa ń sábà ní. Tó bá jẹ́ pé bitmap ẹ̀ wà ní, tẹ́ bá ti click lórí point yẹn battery connector yẹn, it's going to show you where it is directly connected to. It's going to show you where the point you clicked is directly connected to. So for further assistance, fún online class, fún tutorial, fún whatever tẹ́ bá ní interest láti ṣe, ẹ lè reach out sí wa. We have ebooks, we have so many things that will guide your orientation, that will serve as a form of knowledge, especially training. Do you need a coach? Do you need a tutor? Or do you need mentoring? Anyhow you want it. GTech, we are different from others. As a matter of fact, this is not about Oreno. The evidence is boldly written on the wall. So have a good day. You can reach out to us anytime.